Hello, Brian Salamin. Oh my God, God. Oh my God, God. Good, the one, one woman is, the one who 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 is, I'm going to go to the house. Ya ni keyo ma jala ro koma ni joje lo sana koma jeun koma ni joje la le ko wa fe sun ko lo san wo re pe wo gbe wa loju orun gbogbo ndoja ti awon mi eyan gidi ma je laye oju orun la ti ma pade ti a bia ba tawon mo lowo jan ba lo entry awe binu tori ama pa je ti wa se loju orun ibi ta je joju orun de afa wale wa lojo ko yan na fila ta o so fun ba mi o ni to ba ma po fe la o fe lowo laye mo ja won mo yo je joju orun mo je ba ti je loju orun e ra fun loju aye Bella Brome, Sula, don't buy the one I don't know. Spaghetti, Bambi, must go. I want a banana, Wapu. Oh, you can't die, you move. We are. Can you go walking? Bambi, the one buy the one that they like that chicken. Bambi, must die. I want a rice that chicken, Wapu. Emi náà dájẹ́ mọ balance. Àwọn ṣe mọ pé business táwọn ìyá wa bá ti gbà ó ti bàjẹ́. Mami sùn bẹ́ẹ̀ ni wọ́n pariwo jáde látojú oorun. Aṣọ òde ìyá kà mọ́. Mami náà wọ ọ̀gá. Èló lásọ òde ìyá kà mọ́. Mami ní 45. Mami lọ yá owó lápò. Ọ̀rà fún un. Ọlọ́run náà mọ orun òsì tó kún. Mami lálẹ́ alẹ́ ọjọ́ kejì. Bẹ́ẹ̀lì tó pariwo látọjú ọrùn. Radio One Sports 2018 model. Bámi ní máa gbàgbọ́. Àjọ lórí tó lọ ya wèrè nínú. Inú ìyá wọn ti di sọ́ba tálẹ́ǹtì ẹni tí ìyá bá jẹ dáadáa kí wọ́n máa pè ní tálẹ́ǹtì. Àwọn ọmọ ẹ̀sìn ọ̀fẹ́ wọ́n sùn mọ́. Àwọn ọmọ ẹ̀sìn ọ̀fẹ́ wọ́n sùn mọ́. Fẹ́mi òkè ọ̀pọ̀ oríire. Wọ́n kan làwọn ọ̀fẹ́ wọ́n sùn mọ́ nígbà táwọn bá gbé ọ́rá kù dalẹ̀. Onídẹ̀ bá ń pa àgbòkọ̀ kan everyday. Àwọn ẹ̀bọ̀ ọlọ́mọ gbé 1,200 wá. Èló gara wá fi àbò. Ọjà kílẹ̀ tó lè pa. Ẹláwọ̀n lè máa pa màálùú lójoojúmọ́. Bàbá ìyáwó tó ń gbé bá jalè. Bàbá ìyáwó ní bẹ́ẹ̀ bá ń pa màálù everyday. Àwọn ẹbọ ọlọ́mọ gbé 3,500 wá. Ọjọ́ bàbá ọ̀sọ̀gbọ́n mi ìta ni já sí ṣé a lè lo ara wa bí ká lo ìka wa àbẹ́sẹ̀ wa kí bàbá ìyáwó níbẹ̀ ni. Bàbá ìyáwó tó ń gbé bá jalè. Ìjì yín kó wá fi fún yín lọ́wọ́ ẹ̀rì tán. Wọ́n ní ẹ̀ ọ́ yà. Ọdún mélòó ni ó yọ babaláwo lóhun ọ̀pọ̀ ẹ̀bọ̀rá ó ti yọ tán. Alámọ̀lẹ́bí Netflix ẹ̀bọ̀rá yọ éjì wọn fò ọyọ 40 yà. Babaláwo ní ẹ̀bọ̀rá ti yọ éjì yín bẹ́ẹ̀ wọ̀ yín gẹ́ wá bèrè iye tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ ẹ̀bọ̀rá. Làwọn méjèèjì ló sọ pupa Netflix ẹ̀bọ̀rá. Wọ́n láwọn fẹ́ $500 billion ẹ̀bọ̀rá pariwo Jésù. Bẹ́ẹ̀ni gan bá ládúró owó ìdùbá ni màá wà ẹ̀bẹ̀rẹ̀ nǹkan mi. Àwọn wòlíì náà dé àti ọ̀bà sí $500 billion. Kẹ̀bọ̀rá bá wọn ní $200 billion. Ẹ̀bọ̀rá lẹ́ àdẹ́rẹ́ tí ìṣetán tẹ́ fẹ́ lówó.
Number one, brother, Ebola, a local, no one there. Ebola is a good person. Ebola is in Bangladesh, Mugbata, a whole new world, that's a whole new York, man. 50,000. That's a 50, Juga. I'm going to go to the house.